Let me share program. On glasses. To share program or category go through. A very good afternoon and welcome once again. Mukiwa Nibiti about Bomi. See it in the Rapomoa. What's the time now? It's just 2 o'clock. So we have a bit of time. Let's engage. Program. That's what we do here. We wear jacket. My man won the so I think I feel a little bit more relaxed now. About our program, I'm only darapọ̀ mọ́ wa. About our program, region. The little time tabana you know I'm feeling engage. So kakoko wo kilo wa no paper leni. I think that's what I should first check. Kilo wa no paper teni. Muki Bubuale and consequently very good afternoon. So let's look at the paper, today's paper. Quite a lot to discuss as usual. A bit more. No point bombing dada. Eba fi in the comment section. Tí audio mi bá ń jáde dáadáa, eba mi fi in the comment section. That is the major headline. Trump is back. Trump is back. Then what next? Remember Trump today said, what next? Trump is back. What next? Now the world waits to see what happened next. Okay, brother, me afternoon. She audio me jáde dáadáa. She ń gbọ́ mi dáadáa lórí. My audio is coming out. All right, she got the Muki. Eba ma share program here. Kini what mean by the golden age? One the golden age starts now. Okay, I can't discuss it. Golden age starts now. Kilo mean by that? Kini what mean by that? The golden age. Eshigoni, Yawa, loud and clear. All right, Eshigoni, brother Makilolu. I just sorry appreciate àwọn tó ti wọlé, tó ti kí wa, kémi náà sáré kí yín ká tó wọnú ètò. Mo kí mọ́mì mi Elaine Idaosa Edon, mo kí yín Ẹni Ẹ̀tọ́, mo kí yín Lanre Disu, mo kí Yawa Ìlọ̀rí Olúwatóyìn, mo kí Mr. Mayowa Adeolu, mo kí yín mà, mo kí Lopez Olúṣẹ́gun, mo kí yín. Muki Yawa Abigail Ayino, Muki Mr. Lawrence Eze, Muki Mr. Deniji Sadiq, Muki Yawa Alaja Sherifat Akande, Muki Babawa Fashola, Oshe Fashola, former governor, Muki Mr. Sonjo, MD Bola, Muki Eniton, Awolusi, Muki Misa, Muki Yawa Oluwatoyin, Iyabode, Muki Mr. Akinlolu Prince, wọ́n ní olúborí àkọ́kọ́ oníròyìn àgbáyé àti orílẹ̀-èdè Odùduwà Ẹ̀ṣẹ́gọ́ni. Muki Mr. Stephen Akinleye, Muki Mr. Adekunle Aliu Sikiru. Ẹ má kí máa dárúkọ púpọ̀, mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá gbọ́wọ́lé share button. Now, lórí ìkànnì wa ní bíbáyìí, Golden Age. Òun ni màá fẹ́ pé àkọlé ètò ti èmi. Kí là ń pè ní golden age?
ẹ ṣé gan ni Mr. Tony Ages. So ẹ jẹ́ ká lọ sórí Google ká lọ wo kí ló mean by golden age. Golden age, kí ló mean by that? So according to the Greek mythology, the term golden age comes from Greek mythology, particularly the works will temporarily decline of the state of peoples through 5 ages, gold being the first and the one during the which the golden race of humanity live. Brother mi kan ló pè mí sí àkíyèsí, ó pè mí sáwọn àkíyèsí kan pé a lot of things happens and it happens with code. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ àmọ́ èèyàn gbọ́dọ̀ lè break it down. Lẹ́ẹ̀kan sí, kí ni reason tí wọ́n ṣe ń sọ fún wa ní inú paper tèmi gẹ́gẹ́ bí nǹkan tí Donald Trump sọ pé golden age starts now. Promise Trump, golden age. Ìyẹn la fẹ́ jọ wò. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka nǹkan tí paper sọ ní àárọ̀ yìí after tí Donald Trump ti wọlé lánàá. Ẹ jẹ́ ká sáré ka díẹ̀ bẹ́ẹ̀. Donald Trump has been sworn in as the 47th US president, promising the golden age of America begins right now. Mo kí ẹ sister mi ní gbogbo Canada, mo kí yẹn kúṣẹ́. The Republican, who last year July survived an assassination attempt, said it was Liberation Day and declared he was saved by God to make his homeland great again. Ẹ jẹ́ ká sáré wo bẹ̀yẹn. The attempt assassination on Igboho's life in July 1st, 2021, nígbà tí wọ́n lọ fẹ́ pa Igboho sínú ilé ní Sókà, ìyẹn bàbá wa olóyè Igboho ọmọ Adéyẹmọ, ọ̀gá tèmi pátápátá. Kí lẹ rò pé kò bá ṣẹlẹ̀ àti pé kí lẹ rò pé ó lè lọ ṣẹlẹ̀ both side tó bá jẹ́ pé wọ́n rí ṣe ní 2021, tó bá jẹ́ pé Fúlàní agenda ó lọ in accordance to interface fún bàbá wa olóyè Ìgbòho ní 2021, kí lẹ̀yin rò pé máa ṣẹlẹ̀ sí ìran wa nísìn? Torí pé mo ń try láti píkì assassination attempt lórí Donald Trump àti bó ṣe survive ẹ̀. Tó bá jẹ́ pé Donald Trump ò rí survive, kí lẹ̀yin rò pé máa ṣẹlẹ̀ nísìn? Kí ni expectation ẹ̀yin? Kí lẹ̀yin rò pé máa ṣẹlẹ̀? Because olóyè Ìgbòho ó jẹ́gẹ́ bí the beacon táwọn Fúlàní ò like. Àwọn Fúlàní ò gbà tó lóyè rárá. Wọ́n wá ń gbégbèsè ní July 1st, 2021 láti fi lọ pa sílé. Àmọ́ Ọlọ́run ò fún wọn ṣe. Ìṣàdálẹ̀ ilẹ̀ Yorùbá kò jẹ́ kó rí ṣe. Kí lẹ̀yin rò pé kò bá ṣẹlẹ̀? Ṣé golden age ilẹ̀ Yorùbá náà ti dé tí gbogbo àgbáyé náà dẹ̀ mọ̀ sí? Àmọ́ wọn ò ní sọ fún mi, wọn ò ní sọ fún wọn. Ṣé ìlú Amẹ́ríkà nìkan ni golden age dé sí àbí ó ti dé sílẹ̀ Yorùbá náà? July náà ni
Donald Trump survive ìyẹn assassination attempt. July náà ni bàbá Olóyè Ìgbòho náà survive assassination attempt ní July 2021. Ntí olóyè dẹ̀ ń jẹ́ kó yé wa ni pé tí a bá gba ilẹ̀ Yorùbá tá gba Yorùbá country, a máa rí ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú nínú ẹ̀. Àwọn wo ló wá fẹ́ stop agenda yẹn àti pé kí ni reason tí wọ́n ṣe fẹ́ stop ẹ̀? Kí ni reason tí wọ́n ṣe fẹ́ jẹ́ kí bàbá wa Olóyè Ìgbòho kó deliver ìran Yorùbá pẹ̀lú bàbá Akintoye láti lè rescue wa kúrò nínú wàhálà tá wà náà ẹ̀? Kí lẹ̀ Europe jẹ́ reason? Because in tí à ń gbọ́ nísìn ni pé Donald Trump ó ń jẹ́ kó yé wa pé nígbà tóun ti lè survive assassination attempt lórí ẹ̀mí òun tí wọ́n rí ṣe òun máa mú gbogbo in tó da fún àwọn tó jẹ́ ọmọ ìlú tó jẹ́ ọmọ American citizen tó fi sọ pé America come first. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nígbà tí President Joe Biden tó di pé ó ti parí iṣẹ́ tiẹ̀, ó ti báṣẹ́ débì kan, ǹjẹ́ ọmọ Yorùbá ń ronú pé tí President Bọ́lá Tinubu bá parí iṣẹ́ débì kan tán, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ṣé a sì fẹ́ wà nínú same country tí àwọn Fúlàní jẹ́ kó yé wa pé àtẹ̀ ní smell presidency kankan mọ́ lẹ́yìn Tinubu? The returning president Donald Trump vowed, tó bá sọ pé nǹkan vowed, V-O-W-E-D, vowed to reverse Mr. Biden's action completely and totally while leading a revolution of common sense. Ẹ jẹ́ ká gbé lọ sí nǹkan tí bàbá Akintoye ń sọ. Èyí tí bàbá Akintoye ń sọ ni pé tá a bá gba country wa, a máa pàṣẹ tó máa favour wa láti lè make sure pé àwọn èèyàn wa lórílẹ̀‐èdè wa ẹ̀rù ò ní máa bà wọ́n. Gbogbo àṣẹ tí wọ́n bá ti ń pa nínú Nàìjíríà ó tán síbẹ̀. Lo àṣẹ tó wá láti Nàìjíríà kò lè possible. Ẹ jẹ́ ká mú comment bíi méjì mẹ́ta tó ti wọlé. Bàbá wa Déwálé Abdulwasiu, thank God Fulani failed. We lack a bold and hero like Bami Igboho. Fulani failed because God is using Igboho to regain our freedom, our land, our language, and our culture and heritage. Pé ká dúpẹ́ fún Ọlọ́run tí kò fún ìran Fúlàní ṣe láti òkè Sultan of Sokoto títí dé Buhari àti gbogbo ẹ̀yà ọmọ Fúlàní tí wọ́n fẹ́ fi ikú ṣe òfò fúnra wọn tó ń ṣàwà tó fi wá sínú ìbànújẹ́. Torí pé ikú kan sí lójú Bàámi Ìgbòho ṣá, ó máa gbó títí nígbà tá a bá jọ délẹ̀ lérí tán. Àmọ́ ìta ń gbéyẹ̀wò lénìí tí a fi ń pè ní ọjọ́ kejì tí Donald Trump gba àṣẹ tó gbà yẹn, ó wá ti ń lo àṣẹ yẹn, ó ń pàṣẹ. Ǹjẹ́ nílẹ̀ Yorùbá lénìí, ǹjẹ́ à ń rí àṣẹ pa? Àti pé àwọn wo ló ń pàṣẹ? Ta ló ń pàṣẹ gangan? Ṣé President Tinubu ló ń pàṣẹ àbí àwọn wo ló ń pàṣẹ? Torí pé gbogbo wa mọ̀ dájú pé èèyàn kan ló ń pàṣẹ tí wọ́n ò dẹ̀ fi fọ́lọ́ àṣẹ yẹn, torí pé wọ́n ò fẹ́ jẹ́ kí Tinubu pàṣẹ lé àwọn lórí, ìyẹn àwọn Fúlàní. Ara ni wọ́n bí Tinubu ṣe ń pàṣẹ, wọ́n feel comfortable. Ẹ jẹ́ ká tún lọ mú in tí brother mi Ọlátoni Aegis tó sọ. Yoruba nation is part of the age
which means the time for the period of cultural progress, peace, and prosperity and happiness. Ìran Yorùbá tí à ń pètò pé ká dá dúró, ká kúrò nínú ibi tó ń pè ní Nàìjíríà tó ṣiṣẹ́, ó fẹ́ mú ìdàgbàsókè ká wọnú golden age, àmọ́ ọmọ Yorùbá takú, wọ́n náà wọ́n fẹ́ wọnú golden age, kò ń ṣe gbogbo wọn. Ǹjẹ́ ìwọ náà fẹ́ wà lára àwọn tí wọ́n máa wọnú golden age? Brother mi, Octopus Spark, wọ́n ní Fulani have the money to move to Britain, their backbone. Pé tó bá wọn Fulani, wọ́n lè wá máa gbé ní UK. Bàbá mi Michael Oyadele ní we need to start our rally fast. À ń wo in tó ṣẹlẹ̀ sí Donald Trump, a fi ń ṣe comparison pẹ̀lú in tó ṣẹlẹ̀ sí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, káwọn Fúlàní fẹ́ pa tí wọ́n ò rí pa, tí wọ́n dẹ̀ lè pa títí láíláí. Wọ́n pe kìíní yẹn ní golden age. Òun ni àkọlé pépà ti tèmi. Golden age starts now. In tí àwọn bàbá Akintoye náà sọ ni pé ìran Yorùbá gangan ni olórí gbogbo àgbáyé, àmọ́ wọn ò fi jẹ́ kí a jẹ́ olórí, wọ́n fi máa jẹ́ kí a jẹ́ ẹni tó wà lẹ́yìn, àdẹ́ ń ṣe ẹni ẹ̀yìn, ẹni iwájú ni wá. These are the advantage. Mo ní nínú ọdún ìṣẹ́ ọ̀rọ̀ advantage, ìdí kókó pàtàkì tí ìran Yorùbá gbọ́dọ̀ wà lára the golden age. Octopus Park sọ pé káwọn Fúlàní máa bọ̀ níbí lọ́dọ̀ Bìrìtìkó tó jẹ́ gypsy wọn. A ṣì ń wo kí ni wọ́n ń pè ní golden age àti pé kí ni ó ṣe wúlò fún wa kí ìran Yorùbá náà wà lára the golden age. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Ọbáyọmí Fámójúrò. Wọ́n ní they cannot succeed because I would advise you to check all the book of Jeremiah chapter 1 verse 5. The Lord has prepared. Wọ́n ní Ọlọ́run ti gbé bàbá wa Dr. Sunday Adéyẹmọ, ó ti prepare before he was born into this world. Kó tó mọ̀ pé máa bí, kó tó sunrun ẹ̀ ní Elédùmarè, Ọlọ́run ti prepare bàbá wa Ìgbòho. Torí pé tá bá wo èèyàn tí wọ́n kó lọ sínú ilé Ìgbòho ní Sókà ní July 1st, kódà wọ́n náà gbé babaláwo dání tó ń ṣe pé wọ́n ní confam, tí babaláwo ń pògèdè, babaláwo gbàgbé pé Ọlọ́run tó lẹ̀mí Ìgbòho kò ní fà lé ẹnìkankan lọ́wọ́. Bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn títí láyé àti láyé, àtàwa náà àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa. Bàbá mi Ọbáyọmí ní Kóìkì bá ń ka kọ́mẹ̀ntì yìí, they cannot succeed, wọ́n ò lè rí ṣe bọ́ bá ń gbìyànjú pé kọ́ mú Ìgbòho, kò sẹ́ni tó máa mú. Tó bá ń gbèrò pé kọ́ mú àwọn èèyàn tó máa fi daṣẹ́ rú, Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn. Torí ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sẹ́ni tọ́lọ́run rán. Ẹ wo Donald Trump, ó ṣẹ̀ ṣe less than 24 hours, ó wá ń jẹ́ kó yé gbogbo èèyàn pé the golden age, òun lẹ̀ ń wò, èmi kọ́ ni mo kọ́, òun lọ́ fi kọ pépà tèmi, Metro newspaper tèmi nìyí, kẹ́lẹ́ bá mọ̀ pé Metro tèmi ní ìṣe rí pé Donald Trump ní ó fọwọ́ gbá àwọn ọmọ ẹ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká ka kọ́mẹ̀ntì yẹn tán délẹ̀. Wọ́n ní they cannot succeed because I would advise you, kò ń ṣe mi lẹ́yìn advice nìkan, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá lọ ka Jeremiah chapter 1 verse 5. The Lord has prepared Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. He has been prepared before he was born into this world to spearheaded the liberation of the Yoruba nation from Nigeria. Remember, I informed you of this crisis before the investigation as I sent you my dream to that effect, Koikimedia. Bàbá mi Babátúndé sọ pé the Yoruba people must take charge of their own affairs. By doing so, they will unify their language, wá tọ́jú èdè wọn, which will accelerate development of the Yoruba nation significantly. À ń sọ̀rọ̀ nípa the golden age. Òun ni
ẹ bá wò lọ ẹ má bínú pé ó wà reverse. Golden òun ní GOLDEN, golden age starts now according to Donald Trump. Ǹjẹ́ tó bá jẹ́ pé wọ́n rí Donald Trump pa? Ǹjẹ́ tó bá jẹ́ pé Ọlọ́run fi ikú Donald Trump lé àwọn ọ̀tá lọ́wọ́? Ǹjẹ́ ní 24 hours ǹjẹ́ gbogbo tí ó lè ṣe ilẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ǹjẹ́ ó máa rí ṣe? Ìdí tá a ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé 2025 yìí ọdún tí golden age ọmọ Yorùbá náà gbọ́dọ̀ jáde nìyẹn, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Octopus sọ pé gold in Yorùbá land àwa la ní, àwọn wá ń lò pé the golden age. Bàbá mi God of Israel ní Fulani has missed it completely because their secret has been exposed. Àṣírí Fulani tú, àṣírí àwọn Fulani ó tú gbẹ̀ẹ́. Kí ló ṣe tó ṣe tú? Torí pé Sunday Igboho is the chosen one. I am not here talking about Donald Trump. Mo ń fi Donald Trump fi ṣe àpèjúwe pé ǹjẹ́ in tí Igboho náà fi gbé wa lọ táwọn kan náà wọ́n mọ ibi tó ń gbé àwọn lọ, ǹjẹ́ ibi tó lè san wá sí ire ni? Ẹ̀yin onímọ̀ ẹ bá ń comment. Octopus Park ní Chinese are watching closely like hyenas. Ta ló mọ tán pè ní hyenas? Ta ló mọ tán pè bẹ́ẹ̀? Ṣé ká fi picture wọ̀nyí? Ẹ bá ń pín ètò yìí. Àsìkò tá a bá nínú la fi ń bára wa sọ̀rọ̀. Ẹ bá ń pín ètò yìí ní kíákíá. Kí ni wọ́n ń pè ní hyenas? Tá a bá sọ pé hyenas, hyenas. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì Koikimedia. Tẹ́ ẹ bá rí hyena rí, ojú ẹ̀ lélẹ́yìí, ẹranko kan nínú igbó náà ni hyenas. Ṣé rí bó ṣe rí? Ǹjẹ́ yín mọ̀ pé àwọn Fúlàní náà wò pé tá bá lọ jẹ́ kí Yorùbá lọ pínrẹ́, ilé ayé wọn ti dá nìyẹn, ẹ má jẹ́ kí ayé wọn kó dá. Ọlọ́run ní ayé ọmọ Yorùbá máa dá ní. Ẹ bá ń ṣàmì. Ìyá wa Ewé Tómi sọ pé Yorùbá nation no going back. The wild dog, ẹranko tó ń bẹ nínú igbó. Triple DRS nínú London ní gbogbo Woolwich ó ní CSI is our Moses that will take us to the promised land very soon. Ǹjẹ́ a máa fọwọ́ kun? Ǹjẹ́ a máa sọ̀pọ́tì ìrànlọ́wọ́ tó níìdì? Kí ni ìrànlọ́wọ́ tó níìdì? Ó ní ẹ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá pé bá a ṣe ń gbéra yìí kí a délẹ̀ lérí, kí ọmọ kọ̀ọ̀kan má jábọ́ lẹ́yìn òun. Ẹ bá ń ṣàmì ẹ̀. Ṣé wọ́n máa wà lára àwọn tó máa takò? Ṣó máa wà lára àwọn tó fẹ́ gbàbọ̀dè fún? Àbó máa wà lára àwọn tó máa jẹ́ kó succeed? Torí pé a fẹ́ succeed nítorí pé àwa náà fẹ́ bá wọn wọnú golden age. Ọdún 2025 ọdún tó fẹ́ dùn ni. Ọ̀rọ̀ in tó wà nílẹ̀, ọ̀rọ̀ in tí ó ti wà kí ó tó bí àwa, torí pé kí ni Ọlọ́run mọ̀ pé irú ọjọ́ báyìí máa wáyé, àwọn kan máa dìde pé ìran Yorùbá ò gbọdọ̀ parẹ́, kò dẹ̀ ní parẹ́ láṣẹ àwọn tó nílẹ̀ Yorùbá. Nígbà tí a rí pé Donald Trump dé, Joe Biden fẹ̀ sí báyìí, Donald Trump wá síwájú. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá náà ṣe máa rí. Nígbà tá a bá gbalẹ̀ wa tán, ọmọ Yorùbá ló máa wà níwájú, àní wà lẹ́yìn mọ́ láyé. Tó bá mú passport Yorùbá dání, wọ́n gbọ́dọ̀ respect ẹ. Tó bá sọ pé ọmọ Yorùbá nìyẹn as a citizen, wọ́n gbọ́dọ̀ respect ẹ. Gbogbo ẹni tó bá náà wọ̀n bá Trump ṣe nísìn ìrọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ line pẹ̀lú ẹ̀. Ìran Yorùbá gbogbo wọn ló máa bá wa ṣe, àmọ́ àwa ni ká mọ̀ pé a fẹ́ lọ. Torí tá a bá lọ́wọ́ ní bá wa ṣe.
Bàbá mi Michael Oyadele ní Koiki ò ká tọ̀dọ̀ tèmi. Yoruba need to be unite in unity to face our greatest enemies, Fulanis, because there is a danger ahead. Ewu ń bẹ níwájú. Bí mo ṣe ń sọ èdè Yorùbá, ẹni tó jókòó sẹ́gbẹ́ mi kò gbọ́n kankan mọ́ àfi tí bá sọ òyìnbó. The golden age. Kí ló ń pè bẹ́ẹ̀? Mo ní èmi ni last man standing nínú ọdún yìí. Ẹ kí gbogbo wa kájọ fọwọ́ kun, ká má sọ di pé àwa ni máa dá ṣe, torí pé Ìgbòho ní gbogbo wa ni kájọ gbé ohùn sókè. Ibikíbi tá bá wà ká máa gbé ohùn Yorùbá ó fẹ́ lọ. Ẹ jẹ́ ká lọ padà ká lọ wo according to Wikipedia, golden age. The term èdè tó ń pè ní golden age comes from the Greek mythology. Greek mythology. Kí ni wọ́n ń pè ní Greek mythology? Greek mythology is the body of the myth. Kí ni wọ́n ń pè ní myth? Ṣé rí pé a ti ń gbéra? Ṣé rí bí ẹ̀mí yẹn ṣe ń lọ? A bẹ̀rẹ̀ láti golden age. Wọ́n ní Greek mythology. Wọ́n tún ní is the body, ara of the myth, originally told by the ancient Greeks. But kí ló ń pè ní myth? myths. A gbọ́dọ̀ mọ̀ tó ń pè bẹ́ẹ̀ ká tó lè máa tẹ̀síwájú. Myth is a gene of a folklore consisting primarily of narratives that play a fundamental role in society. For scholars, this is very different from the vernacular usage of the term myth. Kò ń ṣẹran o. myth, myth, that refers to believe, into gbàgbọ́. That is not true. Instead, the veracity of the myth is not defined criterion. Myth or might, bó bá ṣe lè pronounce it, English ò kì í ṣe èdè wa, are often endorsed by secular and religious authorities and closely linked to religion or spirituality. Many society, ẹni tó bá mọ meaning ẹ̀ ní Yorùbá, ẹ lè bá mi kọ sínú comment section. myths. Many societies, groups, their myths, legend, and history together, considering the myth, legend to be factual account of their remote past. Kí ni past Yorùbá? Ṣé bí Yorùbá ṣe wà tẹ́lẹ̀ lélẹ̀? Octopus ni, this is not the time Ọ̀yọ́ will be disrespecting Ilé-Ifẹ̀. Àsìkò tí a máa sọ pé ọba kan ló ṣe kinní kan, ọba kan nídìí yẹn nísìnyí. Ẹ má divert wa, ẹ má gbé wa lọ síbi tí fún ìkáàfin lọ. Gbogbo ọba ni mo ṣí fìlà fún orí dé. Mo ṣetán délẹ̀ ni. Mo kí wọn nílé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Mo kí bàbá wa the new Aláàfin of Ọ̀yọ́. Mo kí Àwùjalẹ̀, ẹ̀rí bí ṣe dé fìlà mi. Má lọ délé ní Nàìjíríà o. Ọ̀ní mọ̀ bí Boko Haram ní ẹ́ àbí real army àbókọ̀ fi ń ṣe guy. Ẹ̀gbọ́n tí mò ń sọ. Ẹ wo bá ṣe mú ọ̀rọ̀ yẹn ní méjì mẹ́ta jáde. Ìran Yorùbá fẹ́ tú kúrò nínú ìdì. Àwọn kan ní ká má lọ. Irú èèyàn wo làwọn tán ní ká má lọ yẹn? Ǹjẹ́ ọmọ Yorùbá ni wọ́n àbọ̀mọ Fúlàní? Torí ọmọ Yorùbá kan gbọ́dọ̀ takọ ọmọ Yorùbá tó ní Olóyè Ìgbòho àti Bàbá Akíntóyè àtàwọn tájọ wà tájọ súnmọ́ wọn lẹ́sẹ̀ pé n tá à ń ṣe ó wrong. Ṣé wọ́n ló ní Nàìjíríà? Òyìnbó ló jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́, òyìnbó ló wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́hùn, òyìnbó ló kún gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ mi, àmọ́ra wa rí. Èèyàn ni wọ́n tọ́lọ́run dá, àmọ́ ìran tiwa ó wà superior jù wọ́n lọ. Gbogbo ẹnu mo fi sọ. Wọ́n ò lórí mẹ́ta jù wá lọ, orí kan náà lọ ní. Ìran tí bàbá làwọn ló wá sí ilẹ̀ tiwa tó jà wá lólè, tó pè wá ní Nàìjíríà. Ìwọ ọ̀dẹ̀ tí wọ London, ò tí wọ Europe, ọ̀dẹ̀ tí wọ UK, kí ló wá fi parẹ́ fún Nàìjíríà fún? Torí ìwọ kọ́ ló ní Nàìjíríà. Bàbá mi God of Israel ní myth is ìtàn àjogúnbá ohun tí ohun tó gbàgbọ́. Ẹ wo ọ̀rọ̀ yẹn.
myth kò ń ṣẹran o, ìtàn àjogúnbá. Ṣé àjogúnbá ìtàn? Ìtàn wo ni Yorùbá jogúnbá? Ṣé tàn Nàìjíríà la jogúnbá? Bàbá mi Adéwálé náà ní Kóìkì ka tèmi náà ọmọ Yorùbá tó dá péré ni mí. Ìwọ ló gbọ́ Yorùbá ti fi gbogbo ẹ̀jẹ̀ bọ́gà. Kọ́lọ́ bá ń ṣú ẹ kó tètè máa bọ̀ nílẹ̀ Yorùbá ká mú ẹ lọ sí classroom ká kó ẹ ní èdè ká kó ẹ ní wọ́n ní ìtàn ìgbà ìwáṣẹ̀ myth myth. Bàbá mi kan ní my brother Nigeria is dead, kò tẹ̀sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, òfegè ló wà níbẹ̀. Mo ní èmi ni máa yọ ẹ̀mí Nàìjíríà kúrò lára ẹ̀. Èdè tẹ́lẹ̀ yìí ń sọ nísìn èdè àwọn bàbá ńlá ẹ̀ ni, èyí tèmi náà ń sọ ti bàbá ńlá tèmi ni. Èdè yẹn lẹ wá fẹ́ ká sọnù látara jàgùdà tẹ́yìn fi ń jà nínú Nàìjíríà tó ti dead gẹ́gẹ́ bí bàbá mi Olúwagbàmí ṣe sọ. Ẹ bá ń pín ètò yìí, ó yẹ ká ti jù báyìí lọ lórí ètò. Ẹ wò bí kí ni wọ́n ń pè ní spirituality? Ṣé Yorùbá ní spirituality tiwọn? The meaning of spirituality has developed and expanded. A ṣe máa padà sí golden age o. Ẹ wo bí ti golden age, ẹ wo tó ń gbé wa lọ, ẹ wo bó ṣe ń drive wa lọ láti myth, Greek mythology, adébìkan a ṣe ń rìn síwájú, àìdẹ̀ tí sọnù, Ọlọ́run lè ní jẹ́ ká sọnù. Bàbá mi Babátúndé ní àròsọ, tó bá ní nǹkan àròsọ, ìtàn ìgbà ìwáṣẹ̀, ìtàn wo lọmọ Yorùbá ní? Kí ni ìtàn Nàìjíríà? Kí ni ìtàn Nàìjíríà? Ẹ fún mi ní ìtàn Nàìjíríà. Nàìjíríà ò ní ìtàn, kò lóúnjẹ, kò lómi, kò nílẹ̀, kò léèyàn, torí àwa èèyàn tá wà nínú ẹ̀ a kì í ṣe Nàìjíríà. Ọmọ Yorùbá tòótọ́ ni wá. Wọ́n gba golden age lọ́wọ́ wa. Wọ́n ní ká lọ máa nọ́ọ̀sì bá ṣe fẹ́ wá sí UK, tó máa jápa tó máa lo 15 years bí Kóìkì kó tó gbàwé, tó ní lè ṣe gbogbo tó ń wọ̀n ẹ̀. Tó bá wá gbàwé ọ̀hún tán, tó bá tẹ̀ sí lé gungun díẹ̀ lọ́wọ́, wà tó máa lọ fọbọ́. Tó bá wá upgrade díẹ̀, wàá ṣiṣẹ́ lọ́spítù. Tó bá ṣiṣẹ́ lọ́spítù, wàá ṣiṣẹ́ pẹ̀lú bus driver. Tó bá ṣe bus driver, wàá máa wa Uber kiri ní gbogbo London. Àbí àwa ṣe wàhálà tán àtúwárí lédè sí torí Fúlàní ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Spirituality, orí spirituality la wà nísìn. The meaning of spirituality has developed and expanded over time, and various meanings can be found alongside each other. Farabalẹ̀ kó gbọ́. Traditionally, spirituality is referred to religious process of reformation which aims to recover the original shape of man. Oriented at the image of God. God as in G, small letter O-D. As amplified by the founders and the sacred texts of the religions of the world. The term was used within the early Christianity to refer to a life oriented towards the Holy Spirit, and broadened during the late Middle Age to include mental aspect of life. In modern times, ní ìgbà kan rí, the term both spread to other religious traditions. Bí Ifá tiwa, Ifá tó ní ká sọnù, torí pé mi náà wọṣọ Ifá. Wọ́n ní ká jùnú, má consult Ifá o, ó léwu, fífá sílẹ̀. Ẹ̀sìn kan dífá kò bá Ifá jẹ́, torí ìwọ ló ní. Ó yẹ kó lúkálukú wá ní lọ́wọ́, but nígbà tí wọ́n ti gbé nǹkan mí lé wa lọ́wọ́, àgbàgbé Ifá tiwa. Ìtọ́ gbélé wa lọ́wọ́ ó ń wúlò fún wa, àmọ́ ṣé Ifá tí wọ́n ní kò wúlò mọ́ ni? Ọ̀rọ̀ ọba kan jọba kan lọ́kọ́ là ń sọ nísìn, àní kí gbogbo àwọn ọba aládé kó fọwọ́ kún olóyè Ìgbòho àti bàbá Akintoye kí a lè yọrí àṣeyọrí, àti gbogbo àwọn bàbá àwọn àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá. Torí Nigeria is dead. Ó ti kú. A máa bẹ̀rẹ̀ lọ́dún yìí, a máa bẹ̀rẹ̀ lọ́la, ó kù sí mi àti wọ́ lọ́wọ́.
ẹ bá mi lọ nínú ètò mọ́. In the modern times, the term both spread to other religious traditions and broadened to refer to a wider range of experience, including a range of historic and religious traditions. Modern usage tends to refer to a subjective experience of a scared dimension. Calling the genuine ancient landmark Keferi is a total stupidity, according to Octopus Park. Pé ká máa pin tó jẹ́ new àwa ń pè lófegè ẹ̀rí pa àti wà ní problem. Àwa fẹ́ yọ problem yẹn pé ká yọ. Wọ́n ní ọjọ́ ikú erin. Yorùbá mi ó ti shop. Wọ́n ní ọjọ́ tí wọ́n bá máa pa erin elephant oríṣiríṣi ọ̀bẹ ló máa wọnú ẹ̀. Ọjọ́ ikú erin oríṣiríṣi ọ̀bẹ ló máa wọnú ẹ̀. Ilẹ̀ Yorùbá ó ti dúró. Àwa ni ká mẹ́kẹ̀ kó stand in this golden age. Káwa náà lè dàbí Americans. Torí tó bá bímọ sí America nísìn kò sí citizenship fún ẹ mọ́. Citizenship by birth, executive order has been cancelled. A sì ń sọ̀rọ̀ nípa golden age àmọ́ ó ń gbé wa lọ sí different places. Mo ò dẹ̀ fẹ́ kẹ́mi wá kúrò níbi tá a wà tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká padà sẹ́yìn ká lọ wá golden age tá à ń bá lọ tẹ́lẹ̀. Má tako Bible, má tako Quran, ìwọ fi sílẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ fún jẹ́ kó máa lò ó àmọ́ èyí tó jẹ́ tiwantiwa ẹ má jẹ́ ká sọnù mọ́. Torí a ti wà nínú golden age. Kò dẹ̀ sẹ́ni kankan tó máa gbà wálẹ̀. Donald Trump náà wọ̀n ráyè. Àwa ni ká lọ gbára wálẹ̀ kí Donald Trump wá máa fi microscope wò pé kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń pa Christian, wọ́n ń pa Muslim, wọ́n ń pa àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ indigenous people. Àwọn olóńpa wọn àwọn Fúlàní ọmọ mo support nǹkan ṣe ń bẹ̀ yẹn. But àgbórí jáde a jókòó sínú yàrá wa torí inú yàrá wa la wà báyìí. Àwọn Yorùbá nation now, Yorùbá nation no going back. Báwo ni Donald Trump ṣe fẹ́ rí wa? Báwo ni Donald Trump tó wọlé tí kò tí pé 24 hours tó ní ọkùnrin àtọbìnrin nìkan ní Elédùmarè dá òun ò mọ̀ nípa ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin? Hallelujah. Wàhálà ń bọ̀. Wàhálà tó ń bọ̀ yẹn ni pé àwa náà fi wà nínú ibi tí a ní sí nínú wàhálà mọ́ torí a ti wà nínú wàhálà a dẹ̀ fi yọra wa kúrò nínú ẹ̀. Torí pé 2025 ọdún tó fẹ́ yàgò fún gbogbo ọmọ Yorùbá ni. Tí a bá follow protocol tí a dẹ̀ listen tó tún ṣe pé a tún máa gbé in tó kàn wá. Mo ní in tó bá kàn yín nípa ọ̀rọ̀ Yorùbá nation ẹ abandon yẹn. Èyí tó kàn yín ni pé ká lọ máa múra sílẹ̀. Ó dẹ̀ ní every right kó lọ fi tradition ẹ kó lọ fi múra sílẹ̀. Kódà tó bá wá gbàgbọ́ nípa tradition bá wa fi Bible yẹn bá wa fi prepare ìrántí ẹ pé bó ṣe ń lọ yìí mo fi Bible yìí mo fi gégùn fún gbogbo ẹni tó bá attack wọn kó ṣe báyìí fún. À ń gbọ́ pé wọ́n ń kidnap àwọn èèyàn kan, à ń gbọ́ pé àwọn kan kú lénìí náà nísìnyí. A ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́pàá ilẹ̀ Yorùbá ẹ darí padà sílé. Ẹ fi Fúlàní sílẹ̀ kó má bàa pa yín tán sọ̀hún. A mọ̀ pé àwọn Fúlàní ló pa ọmọ Túndé Dìísù FCT ọlọ́pàá wọn ọmọ ẹ ní accident lénìí. Ṣé kò ń ṣe pé Fúlàní ló pa? Túndé Dìísù ẹ padà sílé. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́pàá tí ẹ jẹ́ sójà tí ẹ jẹ́ díìsì ẹ padà sílé. Ẹ má ẹ̀kọ́ pa yín tán. Kọ́lọ́n forí jọmọ náà. Omi tán pè ní Túndé Dìísù kò tí ì fọ́lọ̀ Kóìkì látàárọ̀ nìyẹn. Ẹ̀yin má wọ́rì nípa ibìkan ní Bible àti Quran ti wá. Ẹ focus lórí bá ṣe fẹ́ bọ́lẹ̀ nínú Yorùbá tí a máa lè débi tá à ń lọ torí pé Yorùbá ti bọ́lẹ̀
láti fi 40 years àti pé wọnú mọ́tò padà báyìí nísìnyí àdẹ̀fẹ́ yẹ kí mọ́tò yẹn gbé wa débi tá à ń lọ torí àwọn Afẹ́nifẹ́re ò gbé wa lọ sí anywhere, irọ́ ló pa fún wa. Àwọn yẹn kàn fi wá cash out. Ráwọn tó ń ṣèjọba yín náà nísìnyí bó ṣe ń fi yín cash out. Báwo ni ìwọ ṣe máa make impact? Quran àti Bible ṣe problem ẹ, bí ìran tiẹ̀ ṣe fẹ́ jáde, ta ló ti sọ fún, ta ló máa sọ fún, kí ló ń gbáradì fún? Má tako Quran àti Bible. O lè ní kí má ka Quran ní problem tèmi nìyẹn, kò ń ṣe problem tiẹ̀. O dẹ̀ lè ní kí má rí babaláwo. Mo ti pe àfáà mi kan lénìí, mo níṣẹ́ ti gbọ́, wọn náwọn ti gbọ́. Ẹ wọnú ilé Olúwa lọ kẹ́ máa bá a ṣàdúrà lọ. Ọmọ Yorùbá máa jáde rálì, èyí tó yẹ kó máa ṣe nìyẹn. Má tako ẹ̀sìn kankan torí ìjẹ̀sìn kọ́ là ń jà. Ẹ̀ẹ́dẹ̀ lè lé Muslim kúrò nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ lè lé Christian kúrò, gbogbo a máa wà nínú ilẹ̀ yẹn ni. Àmọ́ ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ máa fi Ifá ká fi máa wádìí nǹkan bó ṣe ń ṣe láyé tẹ́lẹ̀. Ìbí ìrìn àlẹ́ máa ń sọ pé Ifá ò mọ ọba kankan mọ́, torí pé ọba ò fẹ́ jẹ́ kí Ifá mú òun. Torí tí Ifá bá mú ọba tí kò ṣe tó yẹ kó ṣe, àwọn alálẹ̀, àwọn onílẹ̀ wá ṣe tó yẹ kó ṣe fún wọn. The golden age. Ṣé ìwọ náà fẹ́ wà lára golden age? Àbúkọ̀ fi máa wù wọ́n látọ̀ nǹkan pé look at the Americans. Donald Trump ní I will make America great again. Ṣé America great tẹ́lẹ̀ ni? Lọ́kàn tí America great because tó bá débẹ̀ wàá ríṣẹ́, wàá rówó sẹ́ndì sílé, wàá kọ́ bọ́ngálò, ò ní lè lọ gbé nínú bọ́ngálò. Àìmọye àwọn tó kọ́lé tó lè gbénu lé yẹn. Mọ́mì wa kan pè mí grandma, wọ́n náà kọ́lé kan kí n má dárúkọ bẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ní 2019 làwọn ti fojú kan ní ilé àwọn báyìí. Nǹkan kan lé wọn, but 2019 ló ti rí ilé wọn, ilé 2019. Ẹni tó ń gbé bẹ̀ wọ̀ mọ́, ẹrù wọn tó kó sínú ilé wọ̀ mọ́, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí fún wọn náà? Àbí wọ́n tó ń lọ lẹ́ọ̀kan lọ́dún, ẹ̀yin wọ́n yẹ ẹni road, ẹ̀kọ́ lọ́lé, tẹ́ bá ti ń lọlé ẹni kọ́ bá yín dust gbogbo jàǹkáríwọ̀ tó ti wà nú ilé, kọ́ bá yín ra bẹ́ṣíìtì tuntun, kọ́ bá yín ṣe gbogbo tẹ́ ẹ kọ́ ṣe. Ṣerú láìfẹ́ yẹn lẹ fi máa gbé? Àbí kẹ́ ṣiṣẹ́ nílùú òyìnbó after 30 years ká relocate lọ sílẹ̀ Yorùbá padà? Ǹjẹ́ lè relocate bí nǹkan ṣe ń lọ? Lóòótọ́ àwọn kan máa ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, relocate padà náà. Èmi ò ní nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà, ìwọ bá ń relocate padà lọ Nàìjíríà, máa lọ gbé Nàìjíríà, kò fi Europe sílẹ̀. Ẹni tó ń gbé Nàìjíríà gan, ó ń wá bó ṣe máa jápa lọ síbi tán ní ó ṣẹ̀fẹ̀ great. Ṣé Amẹ́ríkà ò great tẹ́lẹ̀ ni? Ìbéèrè ni o, ṣé Amẹ́ríkà ti Donald Trump tẹ̀sán fún wa nísìnyí pé I will make America to be great? Ṣé kò great tẹ́lẹ̀? Torí gbogbo wa mọ̀ pé America great, but Donald Trump ní òun wà satisfied. Ìyẹn lòun ṣe fẹ́ gbé wa lọ sí golden age. Èmi kọ́ mo sọ o, Donald Trump ní nígbà tó ń swear. Bàbá Akintoye wá ní òun náà fẹ́ gbéran Yorùbá lọ sí golden age. Ọmọ Yorùbá ní no, má gbé wa lọ sí golden age bàbá 89. Ibo ni wọ́n mọ̀ tó fẹ́ gbé wa lọ? Donald Trump ò tó age bàbá Akintoye. How old ni Donald Trump? Ta ló mọ̀ how old? I guess how old ni Donald Trump? How old ni Donald Trump? Ọmọ ọdún mélòó ni? Ṣojú bàbá Akintoye lọ ni? Ta ló yẹ kó ní ọgbọ́n jù nínú bàbá Akintoye àti Donald Trump? Okay, between Donald Trump àti bàbá Akintoye, ta ló ní làákàyè jù? 78. Okay, ẹ ṣé gan ni mà. 78. That means pé bàbá Akintoye gba clear 10 years lọ́wọ́ Donald Trump. Bàbá Akintoye gba ọdún 10 gbáko. Wọ́n ti lálàá pé wọ́n máa sunrun Donald Trump tí bàbá Akintoye ti pọ́mọ ọdún 10. Bàbá yẹn wá pé 89. Ó wá ń wo Yorùbá, ó ní àsí nínú golden age. Torí golden age tó yẹ ká wà náà ẹ̀, àwọn Fúlàní ti restrict wa sí inú ibi tí kò gold. Ọmọ Yorùbá wá ń tako bàbá Akintoye.
ó dà ká tẹ̀sọ́ pé bàbá Akintoye ti dàgbà wọ́n ní eléyìí tí kò kàwé yìí, eléyìí tó ní education yìí, eléyìí tó mọ nǹkan kan yìí, òun ló máa kó wa délẹ̀ lérí. Irọ́ o, a lè support eléyìí o. Ta lè léyìí tó ń sọ yẹn? Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìyá mi Ọlájíre Kóka ní with age, pẹ̀lú ọjọ́ orí, it comes with experience that brings wisdom. Wọ́n ní bíyàn bá dàgbà débì kan, ẹ má máa pè mí lágbàlagbà o, ẹ rí pé mo ti lọ fá gbogbo eléyìí dànù. Ó dà pé bẹ́ẹ̀ ṣe ń rí funfun yẹn rò pé èmi ò ń ṣe àgbàlagbà, èmi ò ń ṣe bàbá Akintoye, èmi ò dẹ̀ ń ṣe Ìgbòho, àyọ̀ǹgẹ̀ ni mí. Ẹ̀rí tí mo fine, ẹ̀rí tèmi náà tí look mi tó fresh 2025 la mo ní 2025 máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí, èmi ni last man standing. Kí ló sọ jàre Shafek? Ó ní well done sir, my brother, continue, bless, guide and empower. Wọ́n ní ìkan ọ̀kàwé, wọ́n ní kò tẹ̀ mọ̀ kankan, wọ́n ní kò tẹ̀ gbá skul kọjá, àmọ́ Ọlọ́run prepare fún ọjọ́ báyìí. Bàbá Akintoye wá ní òun gbà fọmọ òun Sunday Igboho, òun gbà fún ẹ tán. Kí lẹ rò pé bàbá Akintoye ṣe gbà fún Sunday Igboho? Kí lẹ̀yin rò? No, ẹ bá mi fi sínú comment section. Kí lẹ rò pé bàbá Akintoye ṣe gbà tán fún Sunday Igboho? Ṣé Sunday Igboho nìkan ló wà nílẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Ṣó mọ̀ pé wọ́n ti ṣe àkáǹtì olóyè Igboho, kò rówó gbà lákáǹtì láti 2021, 22, 23, 24 àti wà ní 25, 4 years wọ́n ti gbogbo àkáǹtì tí owó wà náà, wọ́n lọ́kẹ̀ pamọ́lẹ̀, gbogbo iléeṣẹ́ wọ́n bàjẹ́ mọ́ lọ́wọ́. Ó dẹ̀ ní no going back, no retreat, no surrender. Àwọn èèyàn tó lọ́pọ̀ lọ́wọ́ mẹ́rin, wọ́n ní bàbá Akintoye gbà fún olóyè Igboho because ó ní knowledge. Bọ̀ kò kàwé náà, ibo ló ti rí knowledge? Ẹni tó kàwé, Igboho tó kàwé lẹ́nu yín ni o, torí kò ń ṣe lẹ́nu tèmi, ó wúwo láti sọ lẹ́nu mi. Triple DRS ní because he has the quality of what leader should have. Ẹ̀gbọ́n yóò dà pé ẹ ti ṣòjóró tó yẹ wá fún dínà lẹ ṣe ń sọ bẹ́ẹ̀, torí ẹ lówó láti wá fún dínà, ó dà ẹ tún wá fún rally, ẹ bá Igboho ya picture, ẹ ti jíwèé wò. Mo tún fẹ́ wẹ́ lómi tó wà Nàìjíríà, ta ló wà Nàìjíríà? Mo fẹ́ mọ kí ni reason tí bàbá Akintoye ṣe mọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, mo fi gbọ́ lẹ́nu yín, torí ẹ ti like Igboho jù. Ẹ bá ti gbọ́rọ̀ Igboho bá ọmọ máa mú yín lọ́kàn, ẹ máa ṣàdúrà fún Igboho, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ dá mi lóhùn, kí ni reason tí bàbá Akintoye mẹ́tọ́ ń pè ní Igboho? Mẹ́tọ́ ń pè ní Igboho? Mẹ́tọ́ ń pè ní Igboho? Má ṣe bẹ́ẹ̀ náà. No, seriously, mẹ́tọ́ ń pè ní Igboho? Mẹ́tọ́ ń pè ní Igboho? Ṣé Nàìjíríà lẹ wà? Ìyá mi Victoria, torí tẹ bá wà lábroad mo ní ká comment yẹn. Ẹ mọ̀ pé mo ní agbára láti ka comment. Ọlọ́run ló ní agbára. Igboho á ní Ọlọ́run ló ní agbára, òun ò ní agbára. Kí lẹ sọ Mr. Joshua? Any illiteracy with education is power. Ṣé mo kà dáadáa? Kódà ta ló mọ̀ Igboho? Nàìjíríà lẹ́wà, ó ti tán, ẹ ti wà qualify. Ìyá wa Tómilóyè Victoria, wọ́n ní Igboho tí bàbá Akintoye gbà fún is a gift from God. O lè wá sọ pé a gift from Elédùmarè, kódà o lè sọ pé a gift from Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìyá mi Ọlájíre Kóka, ẹ ṣọ́ ọ̀pẹ́ yìí náà kò ń ṣe diaspora lẹ́wà, fẹ́yìn diaspora ti like Igboho jù. Wọ́n ní the reason is that Igboho is a treasury. Òyìnbó ńláńlá, ẹ bá mi kọ́ ní Yorùbá, kí ni meaning treasury? Tó ń dán bí wúrà tí kò ṣe fowó rà. Ẹ lè fowó ra Igboho, wọ́n try títí. Wọ́n fowó lọ́nà wọn ò fẹ́. Tó bá fowó lọ́wọ́ nísìnyí ṣó máa gbà.
orí bó ṣe ń wò mí tó bá fowó lò ẹ́ nísìn ṣé ti bá fowó lò ẹ́ ẹ má yẹ ṣé kí n ṣe bẹ́ẹ̀ ṣé kí mi náà ṣe bẹ́ẹ̀ èmi náà lówó kékeré Ọlọ́run ṣe mí lólówó ẹ fún mi lówó owó la fi ṣe movement yìí ẹ má fowó jẹ mí yà ẹ fún wa lówó kí lẹ sọ sà wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n Yorùbá nìyẹn o ẹwù tí bàbá yìí lọ ẹwù tí bàbá yìí lọ bàbá yìí ní ọmọdé gbọ́n àgbà gbọ́n ẹ bá ń parí ẹ̀ la fi dá Ilé Ifẹ̀ torí bàbá Akíntóyè mọ̀ pé scholar lòun òun mọ̀wé ìwé kún ní gbogbo orí ẹ̀ báyìí tó bá sọ pé history Yorùbá bàbá Akíntóyè mọ̀ mo fẹ́ fi nǹkan wọ̀nyí ni ṣé pounds ló fẹ́ àbí dọ́là máa ná dọ́là wọ́n ní America is great Donald Trump ní kò great tó fóun kí lẹ sọ mà àti ka Yorùbá ẹ̀ nínú ohun tó a kò lè fi owó rà wọ́n fi fowó ra Ìgbòho wọn ló yá dọ́là la máa fún ẹ èlò ló fẹ́ Buratai lọ bá Ìgbòho ó ní a máa rẹ̀ ẹ́ ó yá kí ni price ẹ ní Benin Republic open check èlò ló fẹ́ àwọn Fúlàní rán mi wá sí ẹ Ìgbòho níyọ Fúlàní máa Ìgbòho tún sọ òyìnbó sí ó ní I thought they say you don't speak English àbí pounds ló fẹ́ àbí pounds ló fẹ́ mo lówó lọ́wọ́ ẹ ṣàánú mi o owó oúnjẹ kọ́ ni mò ń wá o owó tá a máa fi ṣe ìrànlọ́wọ́ fún mídíà yìí kí wọ́n lè gbọ́ mi ní gbogbo abúlé yín iṣẹ́ ta fi ṣe nìyẹn àmọ́ tẹ́ bá máa gbọ́ wa lábúlé yín ẹ lọ múra fún rálì wá gbọ́ ní ayé gbọ́ ọ̀run wọn á máa sọ pé yes ohun yín yẹn gangan ó ti dọ́dọ̀ ọ̀hún ó ti dọ́dọ̀ Ọlọ́run tí tó bá dọ́dọ̀ Ọlọ́run ni bàbá wa Ezekiel ṣé kí n mú jáde àwọn èèyàn tún kọ́mẹ́ǹtì tí mo lè ka kọ́mẹ́ǹtì púpọ̀ mọ́ báyìí o kí lẹ sọ bàbá Adéwálé ẹni bàbá Akíntóyè also understand that Igboho is the chosen one ó tún dárúkọ wọn ní Koiki má miss orúkọ bí o Adéwálé from Ìkòròdú brother yóò da ẹ wá mọ ẹ ṣe forúkọ tèmi sí mo ní kí ni reason tí bàbá Akíntóyè ṣe gbà fún olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho táwọn kan ní kò kàwé bàbá Akíntóyè náà òun ti kàwé tí Ìgbòho fi kà ẹ má yẹ kí Ìgbòho tún kà nǹkan kan mọ́ bàbá Akíntóyè ti bá wa ka gbogbo ẹ̀ ó gbé history Yorùbá sórí báyìí in tí kò bá yé Ìgbòho a lọ bá bàbá Akíntóyè but wọ́n ní in tí kò ṣe fowó rà òun ló ń pè ní treasury Ìgbòho wá ní ẹ jẹ́ ń gbé yín débẹ̀ gbé mi débẹ̀ golden age gbé mi débẹ̀ Octopus ní Shege Promax ló máa ṣẹlẹ̀ ní 2025 ìyẹn tí gbogbo wa bá support o mo ò ní kẹ́ mówó wá o ẹ dáwó síbi tí wọ́n ní kẹ́ dáwó sí gbogbo ẹ̀yin tí ẹ ní ẹgbẹ́ Ọlọ́run á fún yín ṣe mo mọ̀ pé nǹkan ò ní le mọ́ wa mo bẹ̀ yín kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ṣẹ́dá àwọn tó ń release audio lé mi lórí àti Ìgbòho àwọ̀ orí tí wọ́n ro ẹ má máa send ẹ̀ sí mi because àwọ̀ orí tí wọ́n ro àwọn tí yà ń jẹ làwọn yẹn àwọn yẹn ò sí lára inter máa mú wá sínú program distraction ni wọ́n mo sọ fún yín pé wọ́n ọ̀gbọ́n tí mò ń sọ ohun wọn kọ́ gbọ́ èdè mi mo ò dẹ̀ sọ English wọ́n wò mí báyìí pé kí ló ń sọ tó ń rẹ́rìn tó ta ló ń bá sọ̀rọ̀ wọ́n wò mí báyìí lẹ́gbẹ̀ẹ́ mi bọ̀bọ̀ you must be very happy wọ́n mọ̀ pé àwa dúdú ni wọ́n máa ń dùn ní àdẹ̀ní rí ìbànújẹ́ mo ní 2025 ẹ jẹ́ ká ṣù ọmọ kọlẹ̀ Yorùbá fún wọn tó bá ti ní ká jáde má bójú wẹ̀yìn àwọn ìyá ti ṣàdúrà fún wa òmẹ tó ń pè ní Ìgbòho ò rí Ìgbòho rí Ìgbòho ni má ẹ̀kọ́ dọ́ọ̀lì yín Ìgbòho oṣù ẹ tó pè bẹ́ẹ̀ ni ẹni tó ń pè ní Ìgbòho nìyẹn kò kàwé àwọn òmùgọ̀ wọn ní kò lọ sí skul bàbá Akíntóyè ní gbogbo òwe tí Ìgbòho fi kà òun ti bá kà á
kí lẹ sọ sà octopus èyí kàn kọ́mẹ́ǹtì lọ lórí Instagram ẹ̀ tẹ̀ ti bínú tán lọ́sàn-án yìí wọ́n ní citizen by birth remove is ironically shadow of the false golden age. Kí lẹ̀ ń sọ níbí báyìí wọ́n ní ọlọ́run tó fi ọpẹ́ dààmú ọlọ́run tó fi ọpẹ́ dààmú ológbò problem ti máa ní nìyẹn pé mi ò mọ Yorùbá dáadáa báyìí bọ̀ mo ń tẹ̀sán yẹn náà ó lọ bẹ́ẹ̀ mo níṣẹ́ ǹjẹ́ ìwọ náà fi wà láàárín àwọn tó lọ sí golden age àti pé kí là ń pè ní golden age ìran Yorùbá fẹ́ tú kúrò nínú wàhálà àti ìdààmú àti àìríjẹ àìrímu àti òfò tí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa tó ṣe fún wa a fẹ́ kúrò nínú ẹ̀ àmọ́ báwo la ṣe máa kúrò ó kù sí gbogbo wa lọ́wọ́. Everybody must be involved. Mo ń bọ̀ fẹ́ lọ wá nǹkan kan ní o ilé ìṣe wa kí ló wá mo ní àsíá Ìgbòho Òòṣà Ìgbòho Òòṣà ibi tá a fẹ́ lò kọ́ nìyẹn mo ń bọ̀ àsíá Nàìjíríà wọn náà ti fàya àsíá Nàìjíríà wọ́n ti fàya bàbá yìí sọ̀rọ̀ mo ní mo bá bàbá yìí sọ̀rọ̀ níjọ́ Saturday ẹja gbọ́n tó sọ. Nigeria, there is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerians. Okay, where is Nigeria? Níbo ni Nàìjíríà wà? Where is the land called Níbo ni ilẹ̀ Nàìjíríà wà? What is the Nigerian language? Kí ni language Nàìjíríà? We are nations that had been forced together to live in one pathetic country. A wà ní one pathetic country. Àwa ní ká lọ sí golden age. Àwọn kan wá ń takú. Irọ́ ni o, kí ló dé tẹ̀ ń takú? Ẹ má takú náà. Ẹ má takú. Ẹ jẹ́ ká jọ lọ sí golden age. Shettima gan sọ pé ẹ tú àwọn Palestinians sílẹ̀. Right to self-determination. Ẹ gbọ́ bó ṣe sọ. We are all witnesses to the heart-wrenching situation in Gaza and other Palestinian territories. We cannot discuss war and peace. Only and resolution. Only we cannot discuss war and peace. Ìkànnì la máa discuss. Ṣé a fẹ́ discuss peace àbí war? After 15 months, ẹ̀mí ti sùn lọ, ẹ̀jẹ̀ ṣíṣàn, ilé ti dàrú, gbogbo ẹ̀ ti wà back to back. There is a ceasefire lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé Donald Trump ní òun ò gbọ́dọ̀ bá tóun bá máa fi dé òun ò gbọ́dọ̀ bá ogun kankan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní àárín yín bẹ̀. 2025 ẹ jẹ́ káwa náà táwọn síta ẹ jẹ́ apariwo síta ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ìran Yorùbá ó ti tú kúrò nínú ìdè tó dé mọ́ ẹ̀yin tẹ́ wà lórí Instagram ó ti pé 1 hour a máa padà wá. On the Israeli-Palestinian conflict that has been raging since 7th August last year. Of course, the conflict predates this period and has been simmering for a better part of half a century. What this tells us is that the international community has failed to live up to the spirit and aspiration. Only international community ti fail. Shettima ló sọ bẹ́ẹ̀. Mo wò pé Shettima mọ̀ pé àwọn náà ti fail the indigenous people. Don't demand for right to self-determination. And our right will be respected, whether they like it or they disagree. Wọ́n gbọ́dọ̀ respect the right to self-determination. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Of the United Nations to rid the world of inequality, violence, and domination of one people by another. Justice is antithetical to revenge. Freedom is an inalienable right. Mo máa ń like tí bá gbọ́ tí Shettima bá ní freedom is an inalienable right. Torí nígbà tá a bá jáde tá à ń ṣe rally lọ a máa rán Shettima létí pé freedom is an inalienable right pẹ̀lú òyìnbó kátàkátà tó ń sọ. Freedom is an inalienable right. Ẹja gbọ́n tó sọ ẹja rewind it. Freedom is an inalienable right.
and a natural entitlement that cannot be denied to any people. Only is a natural entitlement that cannot be denied to Yoruba people. So kí ni wọ́n wá ń bẹ̀rù fún nígbà tá a bá na fẹ́ jáde? Òṣèlú kí ọba kan sọ fún ẹ pé kó wá gba Yorùbá nation, kó wá gba Yorùbá country. Mo dé palace ọba kan, mo ní dárúkọ àdúgbò yẹn, wọn ní fan nínú bẹ̀, orú mú wa gbòòlà ni. A fẹ́ rescue àwọn ọba wa, torí àwọn ọba wa ti wà in problem, wọ́n ti wà in bondage. A gbọ́dọ̀ rescue àwọn ọba wa. Kí ni mo sọ? A gbọ́dọ̀ rescue àwọn ọba wa because àwọn ọba wa ti wà in big problem. So problem ọdẹ wà yẹn àwa tí a fẹ́ wà nínú golden age, èmi fẹ́ máa dé palace ọba kó tutù máa mú mi kí n máa sọ pé ẹ wo palace bó ṣe ń tutù, èmi ò fẹ́ wọ palace ọba tó sí ná tó ń lo generator, kò lè work. Ẹja gbọ́ lẹ́ǹkan sí. And a natural entitlement that cannot be denied to any people. The Palestinian people deserve their independence. They deserve to have a home of their own and territories already recognized by this very assembly. And only the Palestinian, wọ́n lẹ́tọ̀ọ́ láti wà lórí ilẹ̀ wọn kó máa ṣe tán ṣe lọ. Kódà ìjọ Sunday tí mo wà lọ́dọ̀ mọ̀mísí mi, mo sì bá wọn sọ lórí ọ̀rọ̀ yẹn. Ó ti dé tán, brother, ẹ send message sí mi, but ó ti dé tán. Aṣọ yẹn máa dé UK only before the end of this month. Ọ̀rọ̀ yẹn mi àti mọ̀mísí mi ṣì sọ lórí ọ̀rọ̀ aṣọ yín. Mo fẹ́ mú kan tí but wọ́n ní àwọn yẹn wọ quality ẹ̀ kò, because èèyàn méjì ló bá wa ṣaṣọ, ẹ má bínú pé mo deviate there. Mo ti ṣàlàyé èèyàn méjì ló bá wa ṣaṣọ yẹn, àwọn kan ò ṣe dáadáa rárá, so kò quality yẹn kò dáa. Mo fẹ́ kan mẹ́ta kan wà lọ́wọ́ mọ̀mísí mi, mo fẹ́ gbà kan kí n dẹ̀ fi sínú post. Wọ́n ní náà, wọ́n ní ìgbà tá a ti ṣe sùúrù yẹn a gbọ́dọ̀ ṣe délẹ̀, so àgbàgbé yín rárá. And this was on Sunday. Mo ṣe discuss ẹ̀ pẹ̀lú mọ̀mísí mi àti mo lọ sọ́dọ̀ mọ̀mísí mi níjọ́ Sunday. So ẹ jẹ́ ká sáré continue. Ẹ ṣé gan ni brother mi, kò ní bàjẹ́ fún yín. Ìfẹ́ tẹ ní sí Ìgbòho ni kò ń ṣe owó èlò lówó. Ẹlòmíì tó bá ń gbọ́ pé Ìgbòho báyìí inú à máa dùn ni, torí ẹni tí look, èmi gbà fún Jésù, mo gbà fún ànábì, mo gbà fún Ifá, àmọ́ Ìgbòho Elédùmarè, Ìgbòho òòṣà tó wá sínú ilé mi, tájọ jẹ tájọ mu. Jésù náà báwọn kan jẹ́ tó bá mú náà. Èmi ò rí Jésù, mo dẹ̀ gbà fún. Òun ò fi gbà fún Ìgbòho. Ta ló wá fi gbà fún? Ó fi gbà fún àwọn Afẹ́nifẹ́re. Àwọn Afẹ́nifẹ́re wọ́n kàn tóbi nínú Nàìjíríà ni. Ẹ rí pé wọ́n nírú ẹwà wa nísìn. Tó bá lọ wo picture mi ní 7 years ago, wàá má bẹ̀rẹ̀ pa Koiki kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ ta gbé dání ni. Bá ṣe ń jẹ náà multivitamins gbogbo ẹ̀ là ń lò. Ìyẹn mo ṣe ní ó dá kẹkúkú rí mi dáadáa pé èmi náà fine boy, London boy. Ó yẹ kémi náà máa gun Mercedes kí n máa ṣe báyìí pé kí ni kàn mí, kí ló ń sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wà bẹ́ẹ̀ ní UK sí tó kàn wọ́n. Ó wà l'Amẹ́ríkà, ó wà ní Canada. Blame wọn. Nàìjíríà ti show pẹ́pẹ́ fún àwọn kan débi pé wọ́n tẹ̀ fi gbọ́ Nàìjíríà, but ẹ má wà torí yẹn ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ Yorùbá country. Èmi ò wá sọ̀rọ̀ Nàìjíríà, kí ni kàn mí pẹ̀lú Nàìjíríà? Nàìjíríà ò lè sí nínú golden age. Irọ́ ni David Lammy pa. David Lammy ní in 50 years Nàìjíríà máa dá wó. Kò tẹ́ gbọ́dọ̀ tó 2 years ní gbogbo tó kù sí nísìn. Tí bá ní kò gbọ́dọ̀ tó 2 years, mo ní pé in 2 years la máa gba Yorùbá nation náà. Tá bá máa gbà lọ́dún yìí, ó kù sí èmi àtẹ̀yìn lọ́wọ́. Kí ni mo sọ? Tá bá fẹ́ gba Yorùbá nation lọ́dún yìí, mò ń rìkọ́ọ̀dì ní ọmọ fi máa dárúkọ yẹn, orúkọ yẹn máa wọnú ọ́díò yẹn, á dẹ̀ máa travel káàkiri ni. So yẹn mo ṣe tí kí gbogbo yín, ẹ rí i pé mò ń rìkọ́ọ̀dì lọ́wọ́. Gbogbo yín ni mo kí princess, mo kẹ́yìn tẹ̀tí wọlé. Tá bá fẹ́ gba Yorùbá nation lọ́dún yìí, ó kù sí mi àti yín lọ́wọ́. Forget about it. Ilé ọmọ ń bá lẹ́rù, kò ń ṣe bí àwa. But we need everybody
to be prepared. Ṣé ká gbọ́ Shettima tán àbí ká move forward? Shettima tẹ̀kọ́ ni mò ń wá. Mò ń bọ̀. Àní ilẹ̀ Yorùbá ti dúró. Kí ni mo sọ? Ilẹ̀ Yorùbá ti dúró, kò sẹ́ni tó lè dá dúró mọ́. Àwa ni ká lọ ṣe ibi tó kù sí, ká lè tètè gbéra ńlẹ̀. Mò ń bọ̀. Mo ń lọ wá fídíò kan nìyẹn. Mo kí gbogbo wa. Wọ́n ní ọmọ bàbá wa Túndé Dìsù, ẹ̀mẹ́ntán pè bẹ́ẹ̀, ọlọ́pàá ni ọ̀nà ọmọ wọn jáde láyé mọ́tò accident. Mo ní kó má yẹ pé Fúlàní ló pa, torí mi ò believe gbogbo tó bá ń wá ní Nàìjíríà, torí Fúlàní fi pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń ṣe dáadáa. Fúlàní fi pa wọ́n. Breaking: the son of the FCT Commissioner of Police Tunde Disu dies in a car accident. Ọmọ bàbá wa Tunde Disu, bàbá yẹn lélẹ̀, ẹ má dá mọ́, ẹ bá ṣàdúrà fún wọn. Èmi mọ̀ pé Fúlàní ló pa ọmọ yẹn, èmi mọ̀ bẹ́ẹ̀, torí Fúlàní tó pa chief Mokie Masbi, Fúlàní tó pa Odindi Lágbájá, wá pa anybody, wá pa anybody. Kọ́ lọ́n forí jì wọ́n. A ṣì wà lórí ètò. Mo ṣì ní time díẹ̀ kékeré sí i. Mo wá fídíò kan ní o. Ṣé kí n kọ́kọ́ gbé yín lọ síbẹ̀ yẹn náà? Fídíò wo lélẹ̀ náà? Ta ló rántí fídíò yìí? Ó ń lòdì lọ́wọ́. Mo kí gbogbo wa. Ó ṣì ń lòdì. Ẹ mọ̀ pé iPhone, àwọn fídíò kan ti pẹ́pẹ́pẹ́ tó wà lọ́wọ́ ẹ̀yìn. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Kódà tá a bá rí, a máa tẹ̀síwájú. But one thing is, a ti wà ní golden age. Àwa náà dẹ̀ fi darapọ̀ mọ́ wọn. A dẹ̀ máa wà nínú ẹ̀. Gbogbo adẹ̀ lájọ máa wọnú ẹ̀. Èèyàn kankan ọ̀dẹ̀ ní bọ́ lẹ́yìn àwọn bàbá wa tó ń lead wa. Èyí tí mò ń wá mú rẹ̀. Archive video ti pọ̀ jù. Okay, bí a ká gbélé tó bá tètè load. If the Constitution maintains by Section 2 that Nigeria is one indissoluble nation and doesn't provide for means or procedure by which a people or a particular sector of the nation, a federating people, can choose to say at this particular point we want to have a nation of our own, and it doesn't provide for useful means by which this can be guaranteed, there will always be frictions that will be leading to violence, killings, and bloodshed. And to avoid this, it is imperative that we look at that provision of Section 2 that says that Nigeria is one indissoluble, indestructible entity that doesn't make provision for the procedure by which the people can advance the right to self-determination. There have been many occasions where, on so many occasions we hear from the Arewa People's Congress or whatever agitating that yes, if Nigeria cannot work, they want to go on their own. The Biafra agitators are there. We have the Odua nation and what have you. If the Constitution provides for a procedure to determine peacefully whether a people can separate from Nigeria, you see that some of these agitations might be completely quenched. For instance, let me give you one. Tomorrow now, if we provide for referendum or plebiscite, these are political procedures for determining whether a nation or a nation in a country, because I want to take the definition of a nation here to mean the ethnic nationalities, maybe the Yoruba nation, the Igbo nation, the Arewa nation, or Ijo, Ibiobio, and whatever you. Now, if a people can be entitled to right to call for plebiscite that can be supervised by a
international organs like the United Nations and what have you, it Now, can be safely and easily determined that, okay, Mumbo, these people... níbi tí bàbá yìí sọ̀rọ̀ dé, wọ́n ní amend the constitution. Tá bá ń dúró pé wọ́n máa amend the constitution tó máa wá fún wa ní right to plebiscite referendum, irọ́ ni o. Bẹ́ẹ̀ ni address yẹn wà lọ́wọ́ mi, brother mi. Tá bá ń dúró pé, but ẹ lè send message sí mi again kẹ́kọ̀ọ́ sọ pé kákọ̀ tún sọ̀rọ̀ torí ẹ tí kì mí fọ́dún yìí, kì mí fọ́dún yìí o, tẹ̀ fún mi lówó ọdún gan, àgbàgbé yín láéláé. Tá bá ń dúró pé kí Tinubu kó lọ amend the constitution tí Fúlàní ò ní gbà, ànígbà Yorùbá nation o, Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Tinubu ò ní amend the constitution o. So gbogbo tí bàbá yìí sọ pé they amend the constitution and they give is a political, àwọn wo ni ṣáwọn ẹ̀ṣẹ̀ god brother mi, ṣáwọn senator wa, àwọn senator wa ló máa change constitution, àwọn senator tó ń jẹ mùláì. Ẹ má ẹ̀kẹ́ ní kankan fúlù wa, ẹ jẹ́ sáré ka kọ́mẹ́ǹtì yìí. Lágbájá was killed, wọ́n pa Lágbájá látara pé kò fi àyè lẹ̀ fún Fúlàní, àwọn Fúlàní terrorists, but the current army general is working with Fulani. We should also prepare for that in our movement. Gbogbo nǹkan láti ń prepare fún yẹn náà la ṣe sọ pé ká máa ṣàdúrà lọ, ká dẹ̀ máa bẹ̀ Ọlọ́run, ká má dẹ̀ fi Ọlọ́run sílẹ̀, ká má dẹ̀ fi tradition wa sílẹ̀, ká consult léraléra in groups as individual. Gbogbo àdúrà tá a bá dẹ̀ ṣe á gbà fún wa, ká ṣe sàárà fáwọn tó ti kú. Ṣé mọ̀ pé gbogbo wa náà ló ẹ̀tọ́ ni pé ká ṣe sàárà. Gbogbo àwọn tó ti kú nínú ìjàngbara yìí ká ṣe sàárà fún wọn, àwọn tó wà tó ti kú dáhùn parents wa náà ká ṣe sàárà, ká fi plead pẹ̀lú àwọn bàbá ńlá wa, kígi dìde, kí ọ̀pẹ̀lẹ̀ dìde, kígi nìkan dìde, ká lo bible, ká lo quran. Now tá a bá ń dúró pé kí wọ́n amend the constitution tó máa fún wa ní referendum, by the time tá a bá máa fi ṣe yẹn, ìjọba Fúlàní míì àti wọlé dé, and that will be a disaster. Mo kí ẹ media, gbogbo media, disaster ló máa jẹ́ fún wa. Tá bá ń dúró pé kó lọ fún wa ní referendum, by the time tá bá máa fi máa dúró yẹn, ká tó máa jókòó báyìí, ìjọba Fúlàní míì máa wà lórí oyè. Tinubu á ti parí tenure, kódà tó bá ń ṣọdún mẹ́jọ. Torí Tinubu ò ní go in the direction of change the constitution. So kò sí point káwa máa tọ ọ̀rọ̀ kọ́ change the constitution. Àwọn ninas ló ń ṣe gbogbo yẹn, wọ́n fi change the constitution. Àwọn Afẹ́nifẹ́re ló ń wá restructure pẹ̀lú àwọn Fápòhùndà tíyàn kankan dẹ̀ ní fún wọn. But àwa táwa lábẹ́ bàbá Akintoye, àwa ni káwa push out in our millions, ká dẹ̀ shut system yẹn down, ká dẹ̀ lọ force wọn fún either a full declaration or intervention of international community. Because the more taba ṣe pẹ́ síta, the more that international community will start asking questions. Adẹ̀tí ní government tó wà lórí oyè America tó ń sọ̀rọ̀ golden age, ṣe làwọn náà kọ́ máa sọ fún pé àwa Yorùbá náà fẹ́ wà láàrin golden age, because Nigeria lè gbé wa dé golden age. Ṣe rántí pé mo ní at the beginning, kákọ̀ tó sáré summarize. Donald Trump has been sworn in as the 47th US president, promising the golden age of America begins right now. Tá bá jáde tán fún rally, ká push it títí tá máa fi gba country wa, that means pé Professor Adebanji Akintoye has taken Yoruba people into the golden age that our desire, tí ẹ̀mí wa fẹ́, torí ẹ̀mí wa fẹ́ Nàìjíríà, àbẹ́mi tẹ́ fẹ́ Nàìjíríà. So gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, the Republican who last July survived an assassination attempt. Àwa ní bí Ìgbòho náà ṣe survive assassination attempt ní July náà ní ti Ìgbòho. Mo wá ní ta ni Ìgbòho? Àwọn kan ní ẹni tí Ọlọ́run Elédùmarè prepare fún níjọba ẹ̀. Mo ní but àwọn kan ní kò kàwé, àwọn kan ní no.
ọ̀rọ̀ ìwé kọ́ ló wà nílẹ̀. Bàbá Akintoye ti kàwé tó pọ̀, wọ́n ti gbé yẹn lé bàbá Ìgbòho lọ́wọ́. Ìgbòho jẹ́ eléyìí tí ń sọ fún mi pé o ti fẹ́ finish ìyẹn battery ó kù 10%. So jẹ́ ká round it up quickly torí mo fẹ́ kí fóònù yẹn kó kú mọ́ mi lẹ́nu. Òun dẹ̀ la fi ń ṣe YouTube. So jẹ́ ká sáré gbọ́ bíbá ìtàn délẹ̀ ká tó máa wind down. In 1960, in 1959-60, if my recollection is right, with the people of the southern part of Cameroon, who formed part of Nigeria for, but when they decided that no, they wanted to be on their own, then a plebiscite was conducted. So that means pé àwọn kan ti yàbàrà látara Nàìjíríà rí tán pè ní Cameroon. So kí ló wá dé táwa wá ń bẹ̀rù pé a lè yàbàrà kúrò lára Nàìjíríà? By fire, by force, by peace, by pieces. A gbọ́dọ̀ exit Nigeria, and that is the solution to all our problems. And that solution is we must make all effort to leave Nigeria before it is too late. Nigeria is not a country, and it can never be a country. Kólúkálukú máa lọ gẹ́gẹ́ bí bàbá wa ti sọ ní bíbá bí a lè sáré gbọ́ díẹ̀ nínú ohun tí wọ́n ká tó máa tẹ̀síwájú. Àwọn wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run dùnkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé mẹ́ka. Pé Ọlọ́run wà. Ọlọ́run ọ̀nà yíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin, àwọn adé ilé tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjìlé mọ́. Ṣé ń gbọ́? Ìtòrí ẹ̀ lọ ṣe pa bàbá yìí. Ilẹ̀ lérí wo ni golden age? Àwọn tó máa ṣe ẹlẹ́ni jáwáyà wọ́n máa ké bí egbére. Wọ́n ṣì wà náà nísìnyí o. Wọ́n ké bí egbére. Wọ́n wà lábúrọ̀d, wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà láfíríkà. Àwọn olè gbére yìí. Wọ́n ò fẹ́ jẹ́ ká kúrò nínú ẹ̀gbin ká lọ sí golden age. Ìyà ń jẹ Fúlàní, ẹ̀sọ́ oúnjẹ Haúsá, oúnjẹ Ìgbò. Ló ń ṣe kinní kan. Okay. Ló ń jẹ tó wà ní Oǹdó. Okay. Nǹkan ṣe pa bàbá yìí káàkiri rí justice fún mi. Àwa ń wá justice fún Mohbad, àrí justice fún former chief justice of Nigeria, àrí justice fún torí lọ parí sílé. Òun náà ló ń pa Chinedu. So clear. Ṣé gbogbo yìí ti understand? Oya, bàbá kí lẹ sọ? Bàbá wa, ẹ jẹ́ agbọ́n tí bàbá wa sọ. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. And the last one, last video, lele, ẹ̀jẹ̀ agbọ́n tí bàbá yìí sọ. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there's certain critical things he would need to do. The first thing is to say, what's the Constitution? If, for instance, me and my wife Lillian Kí ni Constitution? in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do
Àpábíò 35 years lọ fi sọ fún olè ẹ̀ nípa constitution tó dá wọn lóhùn táwọn yẹn lọ́ máa san pé kọ́ lọ change constitution. Ìjẹ́ a fẹ́ wà together gẹ́gẹ́ bí ìlú kan. Tá bá fẹ́ wà together ọ̀nà wo? Àìtí ìbéèrè àwọn ìbéèrè yẹn. Òun sọ fún Àpábíò olè. Báwo la ṣe máa fi 20 ọdún máa wá constitution? Àìtí sọ constitution. Báwo la ṣe fi move Nigeria forward? To resolve the Nigerian constitutional question now by getting the owners of Nigeria. Àwọn wo ni the owners? Yoruba, Igbo, Hausa, Fulani. Nigeria before Lugard brought Kó tó di pé Lugard olórí burúkú dé, amalgamation ò lè. Pé wọ́n wá náà, àwa la kúkú dọ̀ nìyí. What do you want to see of the constitution? Kí lẹ fẹ́ gangan nínú Because without constitution, we're going nowhere. And no one will doubt the fact that the constitution being created by the military in 1999 is unsatisfactory. Okay. You can't build anything out of a weak foundation. Building weak foundation, economic policy, education, security, development policy of people, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? It makes sense. So that's my number one issue. We need to resolve this issue of resolve constitution here. And mark you, the flip side of the question. We don't have to be one. Yugoslavia, which was six countries under Marshal Tito, decided to break apart. Break apart. And today, a lot of them are doing very well. You know, Macedonia, Croatia, Slovakia, they're doing well. So there is no sacrosanct. I personally would wish for Nigeria to be but we must agree. Now that is the problem. That is the problem. Because we have not agreed. Because the National Assembly has House of Assembly only, at the local, at the state, at the federal, criminal. Giving us the constitution. That is the weakness. That's the starting point. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, pé ẹ ṣe gan tí ẹ tún bá wa gbọ́ ti ètò tọ̀sán èní ṣe ní 21 Tuesday January 2025 láti ìlú London ni a ti ń gbé ohùn sí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ bá bá fídíò wa pàdé ẹ má dá jẹ́ ẹ pín kárí ilé, kódà ọ́díò tá a ṣe síta yìí tó bá ti kàn yín lára ẹ pín kárí ilé, ẹ jẹ́ kó dé oko kẹ́ sọ fáwọn bàbá wa tó ń bẹ lóko pé n tó ń ṣe wá kò ń ṣe nǹkan kan ju pé ìlú tá wà nú ẹ̀ kò ń ṣèlú tiwa, wọ́n prepare fáwa, ìtọ́lọ̀ fún àwa ó tó wá jẹ. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ pé ilẹ̀ Yorùbá ibẹ̀ ni adùn wà, àwa ní the golden age of this new era tí ayé yìí ń lọ síwájú ẹ̀, àmọ́ wọ́n fi jẹ́ ká débẹ̀. Ẹ jẹ́ ká wá múra, ká prepare ẹ̀mí wa, ká kúrò ní Nàìjíríà nínú ọdún yìí láìpẹ́ láì jìnà, ká lè tètè tẹ̀síwájú láti lọ build ilẹ̀ wa. Àwọn olóṣèlú ò ní gbà o, àmọ́ a máa sọ fún wọn náà ni pé ọ̀nà àbáyọ kan náà ni pé ká lọ o, torí pé àwa àfẹ́ ìjà àfẹ́ lọ ni o. A sọ fáwọn ọba wa náà pé kó bá wa sọ fáwọn olóṣèlú pé ọ̀rọ̀ patí kọ́ ló wà ńlẹ̀ o, èyí tó wà ńbẹ̀ ni pé kólúkálukú máa lọ. Gẹ́gẹ́ bí bàbá wa Ìgbòho ṣe sọ àti bàbá wa Akintoye àti gbogbo àwọn tí wọ́n ń darí ètò lábẹ́ YSDN títí dé gbogbo ìlànà l'Amẹ́ríkà, ní Canada, ní UK, títí dé gbogbo ẹgbẹ́ kankan láì yọ ẹnìkankan sílẹ̀. Mo kí gbogbo wa pé ajú wa ṣe Yorùbá country tá à ń fẹ́ yìí lójú ayé tèmi, ẹ̀yin náà lè sọ bẹ́ẹ̀ o, lójú ayé tèmi èmi máa wà nínú ẹ̀. In tó bá gbà la máa fún, in tó bá gbà la máa ṣe kí ni la máa fún. Lójú ayé tèmi, èmi Ọláyọmí Kóìkì, ọmọ Alhaji Mojeed Ọmọ́táyọ̀ Kóìkì, ọmọ Ìjẹ̀bú Òde tó ń bẹ̀rù, a máa délẹ̀ lérí. Tó bá náà ní délẹ̀ lérí, ìwọ nìyẹn, èmi máa bá wọn délẹ̀ lérí, àdèmà tátán délẹ̀ ni. No retreat, no surrender. Àwa kọ́ la máa kú o, gbogbo ẹ̀yin ọ̀tálẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá jáwọ́, gbogbo yín àti Fúlàní àtẹ̀yìn kẹwàá jẹ́jẹ́ ọmọ Fúlàní tẹ́ ń gbé láàrin wa, ẹ̀jẹ̀ yín
la máa fi fọlẹ̀ Yorùbá mọ́. Ẹ lọ́ máa múra sílẹ̀, ẹ dira dáadáa, kò ṣe dira pé à ń lọ jagun o, bọ̀ ká dira gẹ́gẹ́ bí ọmọkùnrin pé Yorùbá nation yìí ní sísọ ni, ní preparedness ni, ká lọ sọ fún gbogbo àgbáyé pé a fẹ́ wà nínú the golden age tí Amẹ́ríkà náà sọ pé make America great. Bàbá Akintoye ní make Yorùbá great. Shalom, shalom, shalom. Koikimedia bringing work closer to your doorstep. Ẹ má wá gbàgbé, owó la fi ń ṣe nǹkan. Bẹ́ẹ̀ bá ń fún wa ní méjì mẹ́ta, ó níbi tó ń lọ. Mo kí ìyàwó Grace Olóṣòótọ́, mo kí bàbá mi Ọláìwọlá, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, mo kí you innovate, mo kí gbogbo mùsùlùmí, mo kí kristẹni, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí ẹ̀yin tí ẹ jókòó tẹ́ ń fi ọgbọ́n gbé lọ pé ibi tó ń lọ yìí ó náà pọ̀ ọ̀nà àbáyọ ni bọ̀ ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe ń ṣe ọ̀nà kankan báyìí lọ́ ṣe ń ṣe o. Ẹ̀yin ni kẹ́ wá sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kí a lè jọ fọwọ́ kun gbogbo ẹgbẹ́ pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. Mo tún kí yín pé sẹ́ no retreat no surrender. Mo kí ẹ brọ́dà mi Easy, mo kí brọ́dà mi tí ẹ ti gbàṣọ yín, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá mi, mo ní èmi nìkan náà ni ọkọ àwọn ìyá Oòduà. Mo níṣẹ́ èmi àti yín àjọmọdélẹ̀ lérí ni. No retreat no surrender. Must be mo kí Yorùbá World Media lábẹ́ ìyá wa Dr. Zabi, mo kí gbogbo independent media. Ìwọ má wá takò, ìwọ náà gbé síwájú ká lè jọ délẹ̀ lérí, torí pé olóyè ò lè dá ṣe, Bàbá Akintoye ò lè dá ṣe. Gbogbo effort gbogbo wa òun ni ká sọ fún àwọn ọmọ Yorùbá pé ọ̀nà àbáyọ kan tó kù òun ni pé ká máa lọ, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.